ìran ìbílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ dúró déédéé. Nígbàkigbà tí ètò ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Yorùbá bá dòun, tí a sì ṣe àgbékalẹ̀ ìjọba fìdíhẹẹ́ orílẹ̀-èdè Yorùbá, àwọn àǹfààní kọ̀ọ̀kan yóò máa jẹyọ. Kódà tí orílẹ̀-èdè Yorùbá ò bá tíì di àgbáyé mọ̀ọ́ká, orílẹ̀-èdè Yorùbá yóò jẹ ẹ̀tọ́ òfin ààlà ilẹ̀ tí ìdádúró gedengbe fàyè gbà. A ṣe àgbékalẹ̀ àwọn àlàálẹ̀ wọ̀nyí ní àkókò ogun tó tutù rinrin láti dáàbò bo àwọn ìpínlẹ̀ àti orílẹ̀-èdè tí àgbáyé kò tíì mọ̀, bóyá ní apá ibí àbí ní apá tọ̀hún. Fún àpẹẹrẹ, tí a bá ti ṣe àgbékalẹ̀ orílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó dá dúró gedengbe, tí ìjọba fìdíhẹẹ́ rẹ̀ sì ń ṣiṣẹ́ lọ takuntakun, Nàìjíríà kò ní lè kùfìrì láti kọlu orílẹ̀-èdè Yorùbá mọ́ tàbí gbìyànjú láti dá a padà sí Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá yóò jẹ àǹfààní òfin tó lòdì sí ìfipámú tí àjọ àgbáyé ṣe àgbékalẹ̀ rẹ̀. Ọmọ ìbílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, dìde láti dáàbò bo ilẹ̀ rẹ gẹ́gẹ́ bí akọni lójú ogun. Bẹ́ẹ̀, ṣe àgbékalẹ̀ ìjọba fìdíhẹẹ́ tirẹ̀ nísinsìnyí. Ààbò tó péye wà fún wa ní abẹ́ òfin tí àjọ àgbáyé gbé kalẹ̀ nígbà ogun tó tutù rinrin. Má ṣe bẹ̀rù, ní ìgboyà. Iṣẹ́ yá nísinsìnyí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde.